Mercy Ọlámídé ọmọ Báṣọlá ni mo wá wá o. Ìjíǹjí lówùrọ̀ tòní, ìpè bàbá rẹ̀, màmá rẹ̀ àtàbúrò rẹ̀ Israel máa lójú mi. Wọ́n ní oge ayọ̀ gbéra ńlẹ̀ kò dìde. Àwọn òbí rẹ̀ lónìí ní ṣọjọ́ bí ọmọ àwọn àtàtà kí wá bá wọn kí. Àbúrò rẹ̀ lónìí ní ṣọjọ́ bí ẹ̀gbọ́n òun pàtàkì. Ó ní kí n bóun kí ọkùnrin rẹ̀ òun. Mercy Ọlámídé ọmọ Báṣọlá ọṣọdún òní lọ́dọọdọ ni kò ṣe mí sí lágbára Elédùmarè. Kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí àwọn àgbàkan tó fọmọ owó ṣọ́ǹdé lọ́jọ́ ọjọ́sí. Tó ń wáyọ̀ tó ń wá dòkìní. Kó gbó kó tán kó tàgbàlagbà ṣe. Kò wá sí bó ti wù káwọn òbí rẹ̀ pẹ́ láyé tó. Wọn ò wá ní fojú sunkún rẹ̀ lọ́lọ́run ọba. Ó yẹ jẹ́rìí lé bàbá rẹ̀. Bébí wọn lọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ Obì. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ kékeré ọwọ́ wọn kì í mú kọ̀ọ̀yàn lọ. Àgbàlagbà wọn gbọ́dọ̀ jọ ká bàbá. Ìjẹ̀ṣà orígi ìṣáná o. Ilé lẹ́rú ọwá ti mú lórúkọ. Ìjẹ̀ṣà ló sì tòlótòló. Ẹrú bàbá tí ní sí pépéyẹ. Ilé ọmọ wa, ọmọ òkun rémi. Ìjẹ̀ṣà mọ́rọ̀. Ìjẹ̀ṣà ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì kan wọ̀wọ́ ti rí wọ́. Èyí tó bá fẹ́ ni àwọ̀ sápò ẹni. Èyí tí ó fẹ́ ni àwọ̀ sí ní igbó. Ọmọ ẹranko búburú àrùn òun jẹ. Ìwọ lọmọ aráàpọ̀ gbòdì sí. Ilé ọmọ nílẹ̀ Obì. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa lábúrò. Ilé ọmọ Ìjẹ̀ṣà mọ́tò apánọ̀dà. Ìwọ lọmọ wá ọ̀bọ̀kùnrin mi. Ilé ọmọ tẹ́nigbọ̀n lọ́kì tó gbọ̀ rẹ̀. Ọmọ kékeré ọwọ́ wọn kì í mú kọ̀ọ̀yàn gan. Àgbàlagbà wọn gbọ́dọ̀ jọ ká bàbá. Bí a bá mọ bí òkúrọ̀, bí ó bá jù bí ń ti. Ẹ dákun ẹ lọ rèé fún Jẹ̀ṣà jẹ. Mercy Ọlámídé ọmọ Báṣọlá. Àánú Olúwa yóò túbọ̀ máa ta fún ọ ní gbogbo ọ̀nà. Igún ni irú ìkúnlẹ̀. Ìran àkàlàmàgbò ní ṣaláìlẹ́gbẹ̀rún ọdún láyé. Òní kú ní rèwerèwe. Wá dàgbà wá dògbó. Wá tàgbà lágbà ṣe. Ọmọ ni dẹ nílé ayé o. Ọmọ ẹni lòdòdó ẹ̀yẹ. Ògbọ́n ní rẹ̀ dànù lágbára Ọlọ́run ọba. Ó máa lékun nínú